èmi gan máa ṣe díẹ̀ lọ́rọ̀ orin aré ọdẹ. Àwa gan pàdé di aré ìjálá ọjọ́ tó méjì ó tó jọ́ mẹ́ta. Gbogbo bí n bá ti ń wí ẹ mọ́ fìwé lọ́rin ọmọ aláré ọdẹ. Àṣàdànù kan ò sí nínú aré ìjálá wa. Ọdẹ dégún ọdẹ ò lè parun lé wa. Kékeré ilé wa Ògúndìran ni. Àgbà ilé wa Ògúnlégbè. Ọmọ kéékèèké ilé wa Ògúndèpò ni. Mo bọ́dẹ nílé ni n ò lè ṣàgbé ọdẹ. Kùkù tí ọdẹ lèmi ń gùn. Orin àwùnkùn tí mo bá lẹ́nu bàbá mi ni mo fi bọnu. Ìyá kọ́ mi léré mo mèrè. Bàbá kọ́ mi nítàn mo mìtàn. Ògún kọ́ mi ní ṣámúṣámú mo mẹ̀ràn ọdẹ jẹ. Ọ̀tọ̀ lẹja ọ̀tọ̀ lẹja. Owó ẹja òjò owó ẹja. Àràpín ẹja ìjà ní ń dà. Ògún lé tiwa ọ̀tọ̀ọ̀tọ̀ lóyìn gbangba. Tèkùtèkù làwa ń rà dá. Tọmútọmú làwa ń fẹ́ bí mi nílé tiwa. Tọmútọmú làwa ń fẹ́ bí mi nílé tiwa. Ọmọ aláré ọdẹ ní foyín sọ. Mo pẹ́ ọmọdé ẹgbẹ̀rin àbẹ́ẹ̀gbẹ̀rin. Ògún mọ̀mọ̀ jẹ́ àríṣoṣo. Ògún mọ̀mọ̀ jẹ́ àríṣoṣo. Ẹni wá ṣoṣo ò ní rí ṣoṣo. Ògún mọ̀mọ̀ jẹ́ àríṣoṣo. Ẹni wá ṣoṣo ò ní rí ṣoṣo. Ògún mọ̀mọ̀ jẹ́ àríṣoṣo.